gbọ́yè tí Dangote fẹ́ fi jìn fáwọn aláìní nínú owó rẹ̀. Gbajúgbajà oníṣòwò tó tún jẹ́ ẹni tó lówó jùlọ nílẹ̀ Áfíríkà, Aliko Dangote, ní ọmọ rẹ̀ obìnrin Halima Dangote ti ní ó ní lọ́kàn láti fi ìdá kan nínú ìdá mẹ́ta ọrọ̀ tó ní jìn fáwọn aláìní. Halima tó jẹ́ ọ̀kan lára àwọn olùtọ́jú ohun ìní níbi Aliko Dangote Foundation ló sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Ó ní Dangote ti gba àṣẹ lọ́wọ́ àwọn ẹbí láti fi ìdá 23 nínú àwọn ilé ìgbé ìgbàlódé rẹ̀ tọrọ fáwọn aláìní. Nígbà tó ń ṣàlàyé ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀, Halima ní ìtọrẹ àánú ṣe pàtàkì sí bàbá òun gidi, nítorí rẹ̀ ló ṣe fi sínú èròǹgbà rẹ̀ fún ọjọ́ iwájú. Dangote ní owó tó ní lọ́wọ́ yìí ń lọ bíi bílíọ̀nù 15.1 owó dọ́là, léyìí tó túmọ̀ sí pé ìdá kan nínú 3 rẹ̀ yóò jẹ́ bílíọ̀nù 11.7 owó dọ́là. Tolúwalékè Àlí ló ń jábọ̀ ròyìn fún Ta Fàájì.